dédé wòyí ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Olólùfẹ́ yín Ọmọrìnsínúọlá Àjàgbé ti dé yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. A fẹ́ tẹ̀síwájú lórí ẹ̀kọ́ nípa fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì. Nínú fídíò yìí tí a ti wò kẹ́yìn lórí fáwẹ́lì, mo jẹ́ kó yé wa wípé àtòpọ̀ fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì òun ló fún wa ní ọ̀rọ̀. Nínú èyí tí a wò kẹ́yìn, mo lo fáwẹ́lì àkọ́kọ́ èyí tí a mọ̀ sí ha. A ṣe àsopọ̀ rẹ̀ pẹ̀lú kọ́nsọ́náǹtì bíi mélòó kan láti rí àwọn ọ̀rọ̀ tí ó lè fún wa. Tí a bá fẹ́ mọ̀ bí a ṣe lè kọ èdè Yorùbá sílẹ̀, a gbọ́dọ̀ mọ̀ àwọn wo ni fáwẹ́lì, àwọn wo ni kọ́nsọ́náǹtì. Tí a bá ti wá mú fáwẹ́lì kan, ká fi kọ́nsọ́náǹtì kún, ká wá wò kí ni yóò tẹ̀lé. Ẹ má gbàgbé pé nínú ọ̀rọ̀ Yorùbá, kọ́nsọ́náǹtì méjì kì í tẹ̀léra wọn bó ṣe máa ń rí nínú èdè Gẹ̀ẹ́sì. Níwọ̀n gbà tá ti mọ̀ pé kọ́nsọ́náǹtì méjì ò lè tẹ̀léra wọn, nígbà tí a bá fẹ́ ṣe ọ̀rọ̀, tá a bá fẹ́ so àsopọ̀ lẹ́tà láti ní ọ̀rọ̀, ká wò báwo la ṣe lè gbé kalẹ̀. Lónìí a fẹ́ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti bẹ̀rẹ̀. Àti a bá wò ó, mo sọ fún wa wípé fáwẹ́lì ó jẹ́ méje, ìyẹn ni ha, he, hẹ́, hí, ho, họ, hù. Àwa ní ìyókù tó jẹ́ méjìdínlógún ó jẹ́ kọ́nsọ́náǹtì. Àwọn nìwọ̀nyí. Tí a bá kọ álífábẹ́ẹ̀tì èdè Yorùbá, níwọ̀n gbà tí a ti yọ fáwẹ́lì kúrò nínú rẹ̀, ohun tí ó kù ní kọ́nsọ́náǹtì. A sì rí b, d, f, g, b, h, j, k, l, m, n, p, r, s, sh, t, w, j. Nígbà tí a bá ṣe àsopọ̀ méjèèjì gẹ́gẹ́ bí èyí tí mo ṣe àpẹẹrẹ rẹ̀ fún wa nínú èyí tí a wò kẹ́yìn, ẹ jẹ́ ká tẹ̀síwájú lónìí. Ẹ jẹ́ ká mú fáwẹ́lì mìíràn. Lóòótọ́ mo jẹ́ kó yé wa wípé a lè lo fáwẹ́lì àkọ́kọ́ yẹn ká so papọ̀ mọ́ gbogbo kọ́nsọ́náǹtì tó wà níbí, ká wo àwọn ọ̀rọ̀ tí ó máa fún wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó nítumọ̀. Àwọn èyí tó bá ṣàbẹ̀ ni pé kò nítumọ̀, nígbà tí a bá ṣe àfikún rẹ̀ síwájú sí i, tó kúrò ní ọ̀rọ̀ oní lẹ́tà mẹ́ta tó bọ́ sí lẹ́tà mẹ́rin, márùn-ún, mẹ́fà àti jù bẹ́ẹ̀ lọ, a máa rí ọ̀rọ̀ tí ó ní ìtumọ̀. Ṣùgbọ́n nítorí àsìkò wa, ẹ jẹ́ kí n wo fáwẹ́lì mìíràn lónìí, ká wò papọ̀ pẹ̀lú díẹ̀ lára kọ́nsọ́náǹtì, ká wo ọ̀rọ̀ tí a máa rí nínú rẹ̀. Ẹ jẹ́ ká wo fáwẹ́lì he. Ká wá mú kọ́nsọ́náǹtì b kí a fi kún, kí la máa rí. Ká tún wá tún fáwẹ́lì yìí kọ síwájú b, ó máa fún wa ní kíni? Ebè. Nígbà tí àwọn àgbẹ̀ bá fẹ́ dáko, ní tí wọ́n máa ń kó jọ tó máa ń ga díẹ̀, tí wọ́n máa ń fi bóyá àgbàdo bọnú rẹ̀, tàbí kí wọ́n fi èbù iṣu wọnú ẹ̀, tàbí kí wọ́n gé igi èyí tí a ń pè ní igi ẹ̀gẹ́ kan gé wọlẹ̀. Nǹkan tí wọ́n gé wọlẹ̀ nínú ibilẹ̀ tí wọ́n fi bọ̀ nígbà tí wọ́n kọ sókè díẹ̀, wo là ń pè ní ebè. Ebè. Ẹ jẹ́ ká tún wò ó. Tí a bá mú fáwẹ́lì yìí tí a sopọ̀ mọ́ kọ́nsọ́náǹtì yìí, tí a ti ṣe àtúnkọ fáwẹ́lì yìí, kí ni yóò fún wa? A àti D. A ti rí A, a rí D, a rí A. Èyí ni a ń pè ní, a lè pè ní èdè. Èdè. Àmì tí a bá fi sórí rẹ̀ ni ó sọ ìyàtọ̀ tó wà láàrin èdè àti edé. Crayfish, èdè. Èdè, language. Èdè, dòdò. Èdè, remi. Àmì tí a fi sí orí rẹ̀, òun ni ó máa sọ ìyàtọ̀ tó wà láàrin èdè àti èdè. Tí a bá tún wá mú fáwẹ́lì yìí kan náà, tí a tún sọ pọ̀ mọ́ kọ́nsọ́náǹtì fi, ọ̀rọ̀ wo òun la máa rí nínú rẹ̀? a lè rí èfé,
tí wọ́n bá léèyàn ń súfèé èfé. Nígbà tí a bá tún sọ di ọ̀rọ̀ tó kọjá ọ̀rọ̀ ní alifábẹ́ẹ̀tì mẹ́ta, a tún lè rí àwọn ọ̀rọ̀ mìíràn tó nítumọ̀ tí a lè ṣe àkànpọ̀ rẹ̀. Nígbà tí a bá ń tẹ̀síwájú lábẹ́ gírámà yìí, a máa ní onírúurú nǹkan. Màá gbìyànjú láti mú wa lọ jìnnà díẹ̀ sí tó fún wa láǹfààní láti mọ bí a ti lè kíni o, bí a ṣe lè kọ ọ̀rọ̀ Yorùbá sílẹ̀. Nítorí pé irú àkànpọ̀ yìí a máa pè ní èyí jẹ́ fáwẹ́lì, èyí jẹ́ kọ́nsọ́náǹtì, èyí jẹ́ fáwẹ́lì. Ẹ jẹ́ ká tún wò ó. Tí a bá mú kọ́nsọ́náǹtì yìí tí a kàn pọ̀ mọ́ fáwẹ́lì yìí, a rí ọ̀rọ̀ bíi ègbè, ègbè tí wọ́n bá ń kọrin tí wọ́n bá ní wọ́n ń gbé orin ègbè, ègbè, that's response pé wọ́n kọrin, ẹnìkan kọ, ẹnìkan dákọ, wá ní káwọn yòókù gbé ègbè. A rí pé tí wọ́n bá fẹ́ kọ ọ̀rọ̀ tó nítumọ̀, a gbọ́dọ̀ lóye fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì nínú èdè Yorùbá. Fún ti tòní, màá gbìyànjú láti mẹ́nu dúró, mò ń gbìyànjú láti gé kéékèèké kó lè yé wa. Nígbàkúgbà tó bá wo fídíò yìí, ohunkóhun tí kò bá ní ìtumọ̀ sí ọ tó lórí fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì Yorùbá, nǹkan tá ẹ sọ yìí kò ní ìtumọ̀ sí mi. Tó bá lè bá mi sọ̀rọ̀ ní lẹ́lẹ́kọ̀ọ̀kan, mo lè gbìyànjú láti ṣàlàyé síwájú sí i. Ṣùgbọ́n tí a bá farabalẹ̀ wo fídíò yìí, a máa ní oore ọ̀fẹ́ láti kọ́ nípa bí a ṣe lè kọ kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì papọ̀ tí yóò sì fún wa ní ọ̀rọ̀. Nígbà mìíràn tá a bá tún láǹfààní láti pàdé lábẹ́ gírámà, a máa tẹ̀síwájú lórí bí a tún ṣe lè lo àwọn fáwẹ́lì yìí ká sì tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ lórí kọ́nsọ́náǹtì pẹ̀lú. Ẹ ṣé.